Akinola Ayomide in Dolong. One le mu number 1. Ki mo wo kankan. Won le ti gbianju de enu aye. Sugbon da bi atogun sise fun yin. Nkan o si ti balance tori pe ko ti jora won. E se ni ko ti dun, ko ti jora won. Be na bi be ko, e signify. Mo fa ki gbogbo aye ori life lawa, let people see. Tori pe ti yen ba mo to pe dani. Ko digba te ba le n fa tamo ma tamo. Comment re gbogbo aye ni nri. Je ki gbogbo aye ori. Olusegun Tunde number olomu number 2 Olusegun Tunde won ni ofo kan bale ore nbo o won ni ofo kan bale ore nbo ore owo nbo wa ore irin ajo si nbo wa sugbon ko lo gbo ori re eleda re ko di mu ko lo fa gbo meta bo o ko lori eleda mo gba bode sina ofore fun mi ore ti irin kan lodun iko sina re fun mi ko si na re fun mi ko wa to ba ti wa fu agba en to ma jo mi yan danu wa ko wa agba ko fira wo ko fo mi la ri le to ba fe sun lale wa da omi die ko fo mi en sara adi ola fe mi arin ota lo wa number 3 lo mu arin ota lo wa ti tumo si wi pe o gboro so enu re lati mo ma so gbogbo asiri re ko ba je pe awo awon ota re na lo mo so asiri aye re fun so a ma se dena ore re to ba lo ko ba se ni asiri ba se fowo bonu lati mo mo refill asiri re sita wo oju kan lo mo wa ikilo renu eni to mu na baba Saeed Ramani number 5 omo so mo lawon lati oda bi ko lala ko mo ranti ni ki gbogbo omo jora won be ni abi be ko number to mu ni mo fi da olohun mo fi number ti ma wa lori ni ti mo drive lowo te yen ba pe baba da ko esanu mi mu number bayi to ba wo to ba je ki wo pe mi fun ara re ni ni mu number meta from 1 to 16 ka mo wa tu ma mo wa something si o like do ko nu le on drive ba de ma so gun aye fun e ba de ma so na bayo awon ta da lo je kan comment ka ri comment won eh number 1 oni be ni eyin oku e signify mi o ti wo kankan o en di logun ni mi wo kankan o na ni be ni to bo se rinu n ta gbe lowo yato sira o ju awon lo ki ma so ki yan ma pe mi mo gboro ma so isoro aye e fun mo de gboro ma so na bayo mo ki kabiyesi ogun suwa o ti lu mo ra gege kabiyesi oba to ma ri o kiyin o e pe lori agbere egbo eto iruke rodo kini e ma reti mi mo nbo wa ki laipe ape si se gba omo yin ni o ilu lorin mo wa ilu lorin ni daro mo ki baba wa ba ilu lorin sheu le meta sheu walau ya shumuka minana ilu lorin ni baje lai lai pelu ase olohun olohun bi ilu lorin lokan bale e pe mi won to ba nilo so le to nilo eyonu ti oni nke eyanu be yan ba do ba lo re to ba ni omu nke eyan wa ya tọba ni ọjà kọ japa kọ sa gbogbo àwọn tó lo òkè yẹn lánàá ayé wọn dà bí wọn bá ṣe lo òkè ni wọn ṣe wálẹ èmi mú oògùn tí ń jẹ mo jogún ẹ lọ bàbá mi kọlọ máa fọrọ kẹ bàbá mi edward orisa tọlá mo mú oògùn tí ń jẹ mo jogún oògùn tó pọ ìlú ìlọrin náà mo wà ẹni tẹ bá fẹ rí mi nọmba mi 30 45 63 83 08 30 45 63 83 anywhere ate ba tin bo wa in the world te ba ti de lu lo ni eso gbogbo bi ba di so yin e kan gbo kada e gbe mi lo si ile epo mm lagbo ba te ba ti de ile epo mm ile epo alhaji prince muritala mm ibrola lagbo ba
ba ti dele epo yen sokale e be kan wo waju le epo yen eri organizer kan alaji asani omede e be dele fa gboro mo risa tola lowo e ni fa ise lo pa o se wo no wa lara won tin ladi o ekun re dola e se are like e o do ni gba mi